Hi Shao Olufimo. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ilé Olúyọ̀lé ara mi kò wọ́pọ̀ jàre. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ilé Olúyọ̀lé ara mi kò wọ́pọ̀ jàre. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Kan ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Kan ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Tẹ́ bá bí Ìgbò wọ́n ní Ìbàdàn maramba. Tẹ́ bá bá Hausa mèrímèké o náà máa wí o. Kan ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Kan ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Òṣùgbà gbogbo lé, òṣùgbà gbogbo lé ńkọ́. Òṣùgbà gbogbo lé, òṣùgbà gbogbo lé ńkọ́. Ilé Olúyọ̀lé lẹ́njọkà pẹ̀lú àbúlà gbogbo lé ńkọ́. Ṣé ìyàwó rẹ òbí inú o? Gbogbo lé ńkọ́. Ṣé ìyàwó rẹ òbí? Ìyá mi rẹ ńkọ́. Ṣé ìyàwó rẹ òbí inú? Bàbá mi rẹ ńkọ́. Ṣé ìyàwó rẹ òbí inú o? Wá ní sọ́jọ́ lẹ̀lẹ̀ sójẹ́ kọ́ àbí pégbe ló fi jẹ́. Sójà lápá bí sapala sófi ṣẹ̀kẹ́ sí mú kọ. Òṣùpá gbogbo lé, òṣùpá gbogbo lé ńkọ́. Òṣùpá gbogbo lé, òṣùpá gbogbo lé ńkọ́. Ilé Olúyọ̀lé tẹrí yẹn wọn kì í ṣàròjẹ. Ibi tó yẹ wọ́n dé náà ní kán máa pè ní ayẹyẹ. Tó yẹ wọ́n dé náà ní kán máa pè ní ayẹyẹ. Ibi tí Ògún fi sí, ibi tí Ògún fi sí náà ní kán pè ní Dùgbẹ̀ o. Ibi tó parí sí náà ní kán máa pè ní Ògúnpa. Tó parí sí náà ní kán máa pè ní Ògúnpa. Ọ̀sẹ̀ méjì ló tẹ Ìbàdàn o. Ọ̀sẹ̀ méjì ló tẹ Ìbàdàn. Ọbàrá ló rẹ̀ ló tẹ̀ wó o. Ọ̀sẹ̀ méjì ló tẹ Ìbàdàn. Ọbàrá ló rẹ̀ ló tẹ̀ wó. Ògbè alára ló tẹ̀ yọ Ọ̀yọ́ Aláàfin wa o. Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun. Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló ń darí ogun. Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun. Ìbàdàn fẹ́ ó gbòòrò o. Ìbàdàn fẹ́ ó gbòòrò, ta ló lè rògbò Olúyọ̀lé o? Ìbàdàn fẹ́ ó gbòòrò, ta ló lè rògbò Olúyọ̀lé o? Ogun láyé ipò lókè lókè rẹ ní apá kan náà rí o. Mo dúpẹ́ Ọlọ́run pẹ̀lú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa. Pẹ̀lú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa. Mo dúpẹ́ Ọlọ́run pẹ̀lú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa. Ìbàdàn ní ṣọ́ra ìrànlélógún o nóbì láì. Ọmọ Olúyọ̀lé ò ṣànímí o wà látàláì. Àwọn ọmọ Ìbàdàn kíkanjú ayé là wa. Ogun òkó Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́lẹ́ náà gbá lórí gan kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́n lè ya. Ó jẹ́ ya kórè èṣù má lọ bá Ìbàdàn jà. Hi Shao Olufimo. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ilé Olúyọ̀lé ara mi kò wọ́pọ̀ jàre. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ilé Olúyọ̀lé ara mi kò wọ́pọ̀ jàre. A ò lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Kan ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Kan ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Tẹ́ bá bí Ìgbò wọ́n ní Ìbàdàn maramba. Tẹ́ bá bá Hausa mèrímèké o náà máa wí o. Kan ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀gbẹ́ o. Kan ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn. Àjọ sáyé ní ìpínlẹ̀ ẹ̀yìn ọ̀gá mi ṣé àbínú tó mo fẹ́ máa gbá sókè díẹ̀ kó ti ká gbá mi wọlé ẹ̀ máa bínú. Ọmọ ẹgbẹ́ kárí bẹ́ẹ̀ ọmọ ẹgbẹ́ àkàṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tọ́mọ tí fẹ́ẹ́ ṣẹ́ta ọ̀la àṣùrìà. Látijọ́ tí Saheed Òṣùpá ti lọ́bọ̀ orin. Bàbá jáde tó lọ fẹ́ ṣe kọmítíọ̀n. Ẹ ti ẹ̀ challenge ẹ̀kẹ́ wí ni ẹ̀ wò bẹ́ẹ̀ lẹ̀ wí ni ẹ̀. Ẹ jáde alẹ́ 4 hours acapella lórí social media 4 hours.
yẹn máa gbé fún fúlàní mi. Kò tí ẹ̀ lọ 30 minutes kó tó sá lọ.